la tamna'ihi haqqahu hatta al-jima'a dhawqahu kuni lahu kal-jannati la taf'ali kal-jinnati la tamna'ihi haqqahu ẹ̀tọ́ ọkọ rẹ̀ má fi dùn hatta al-jima'a dhawqahu gbogbo àwọn ẹ̀tọ́ ọkọ rẹ̀ tá a ti ń kà fún ọ wá látẹ̀yìnwá má fi kankan dùn ọkọ rẹ̀ hatta al-jima'a dhawqahu kódà ìbára ẹni lò pọ̀ adùn rẹ̀ yẹn má fi dùn ọkọ rẹ̀ yóò náà máa tèsì ẹ tó bá ti wù ìgbà tó bá wù ló lè ṣe kò lásìkò kan kò ní wákàtí kan tí bá ti ṣe wípé ní àsìkò tọ́lọ́run ọba gangan fi sí pé ọmọ òkú kò gbọdọ̀ súnmọ́ tó o bá ń ṣe nǹkan àládà rẹ lọ́wọ́ àládà rẹ tó di haidu tó ń ṣe haidọ̀ kò gbọdọ̀ súnmọ́ ń gbà wọn ṣùgbọ́n tí o bá tó bá ti yẹ lẹ́yìn yẹn abà wọ́n fi dùn ó. la tamna'ihi haqqahu